ati gbala o wa bi fitila tin jo ododo wa yo da bi toso imole ati gbala o wa bi fitila tin jo mo mo pe ko ni dake mo mo pe ko ni simi titi yo fi se Oluwa ti so Beni mo mo pe ko ni dake mo mo pe ko ni simi agboro ye wa titi o fi se yeye Oluwa ti so oba to nsohun ara lo ba wa alagbada ina alawo tele orun nigba kan ri ati sakolo o pe wa pada wa sile ologo iko sile laye koruko wa si ile ni wa ti da woro sugbon olorun iye fun wa loruko tutun o so le ni wa da fara oyin tori na fc ba loruko wa beni beu na o ni le wa tun so be fc ba loruko